ọ̀rọ̀ Yorùbá nation náà la ṣì wà o. bá a ṣe ń gbìyànjú àti jèkúrò ọ̀rọ̀ kó tán láwo bẹ́ẹ̀ ni àwọn darandaran àwọn Fúlàní mà tó ń gbọ́nwó ẹ̀ sáwo látàrí ọ̀rọ̀ kan tí wọ́n sọ. gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ nínú fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. ṣùgbọ́n àsìkò ti tó báyìí o fún gbogbo ọba ilẹ̀ Yorùbá kí gbogbo wa ó fìgbànú kan ṣoṣo ká fi ṣe ọ̀já, kí wọ́n ó sì wo ìlànà tí ọba ìlú Ìlọ́ra tí bàbá fi lélẹ̀ nítorí ọ̀rọ̀ Fúlàní. ṣé bí àwọn Yorùbá náà ni wọ́n sọ wípé má foko mi sọ̀nà mọ́, ọjọ́ kan báyìí náà òun lèèyàn ó kọ́. lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, ọba ìlú Ìlọ́ra wọ́n ti gbégbésẹ̀ báyìí. wọ́n pe gbogbo lọ́balọ́ba, gbogbo níjòyè, gbogbo baálé ilé ọ̀tọ̀kùnlúùlú pé ẹ gbọ́, etí yín mélòó? wọ́n ní méjì ní sà, pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti fún Fúlàní ní ilẹ̀ ẹ máa gbà padà, ìyẹn pé ká máa rìtrífù ilẹ̀ wọn padà, pé ẹ wò á fún Fúlàní nílẹ̀ mọ́, pé tá a bá gbára wa báyìí kò sírànlọ́wọ́ kankan tí ó tìbí kankan wá fún wa o. tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé àrà tí àwọn Fúlàní dá ní ìlú Ìgangan àbí Ìgangan ní ìlú Ìgangan kó tó di pé olóyè Sunday Igboho òòṣà kó tó gbà wọ́n lẹ̀ pátápátá. ìlú Ìlọ́ra náà ni ó tún wá jẹ́ ìlú kejì báyìí náà tí wọ́n ó tún gbara wọn pátápátá lọ́wọ́ àwọn Fúlàní yìí. nínú fídíò tí mo fẹ́ fi hàn yìí ẹ gbọ́ nǹkan tí alàgbà Ládi Obas, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, nǹkan tí bàbá yìí sọ. àwọn ọ̀rọ̀ kan máa ń dàbí eré orí ìtàgé, ó máa ń dàbí ọ̀rọ̀ bàbá Sàlá aláwàdà. ẹ gbọ́nú fídíò yìí, ṣùgbọ́n òtítọ́ àti ìjìnlẹ̀ ni bàbá yìí sọ nípa àwọn Fúlàní. tá a bá gbára wa lónìí, ṣé kìí ṣe pé irú àwọn ọmọ wa ó tún máa jìyà lọ́dọ̀ àwọn Fúlàní lọ́jọ́ ọ̀la? ẹ jẹ́ á wo fídíò yìí náà, mo sì ń padà bọ̀. wọ́n ti nani ọlọ́ba. kábíyèsí wá sì já mọ̀ yìí pé wọ́n ní kí nani ọ̀sọ́ nínà kọ́ mọ̀ bá nani ọlọ́ba, pé ẹ́mbàsì ti nani ọlọ́ba yóò ti mọ̀ pé òun ti na àná kẹ́yìn. gbogbo ọmọ ìlú Ìlọ́ra àti àgbẹ̀ àtonílé àtàlejò wọ́n kọ́kọ́ ṣèpàdé ajá mọ̀ níwọ̀n. ìpàdé wọn tí wọ́n ṣe ni wípé àwọn ò fẹ́ àwọn Fúlàní bòròró nílùú Ìlọ́ra mọ́. ẹlẹ́ẹ̀kejì wọ́n wá pe àwọn ìdílé ni o, baálẹ̀ ni o, àwọn tó tulẹ̀ fáwọn Fúlàní bòròró lé àwọn ìgbèríko. àlejò ọ̀ràn tẹ́ gbà ẹni bá lálejò ó lọ ẹkísà sára bàgbó kó tó di pa kísà sára bàgbó. gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ wàláì mọ́mọ́ Yorùbá, ogun ń bẹ lọ́wọ́ Yorùbá, tíra sì ń bẹ, òróró sì tún ń bẹ, anointing oil ó ń bẹ lọ́wọ́ àwa Yorùbá wàláì. ṣé Sẹ́ríkí ni ọmọ pàṣẹ nílọ́ra ni àbí Akíbíòlú Ìlọ́ra? ọba Ọ̀pánìdé kejì ni ọmọ pàṣẹ. gbogbo ìlú ṣe òfin, Ìlọ́ra development náà dìde, wọ́n láwọn ò fẹ́ wọn mọ́. wọ́n dẹ̀ gbé orúkọ àwọn tó ṣe pé àwọn ọmọ tulẹ̀ fún wọn. kábíyèsí tá a wá gbọ́ kẹ́yìn ibi tọ́rọ̀ dé ni pé kábíyèsí ti pe gbogbo àwọn tọ́rọ̀ kàn, àwọn tí wọ́n gbàlejò ọ̀ràn tí wọ́n ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá nílùú ti Ìlọ́ra. ẹ lé àwọn àlejò yín, ẹ tì í ta, àlejò ilé rẹ tì í ta, àfẹ̀yìn mọ́. ẹ lé àwọn àlejò ọ̀ràn tẹ́ ẹ gbà kúò tí wọ́n ń ba ìlú jẹ́. lọ́jọ́ Ẹtì ọjọ́ Jímọ̀ kábíyèsí ti ránṣẹ́ sí wọn. kábíyèsí sì lágbára lórí baálẹ̀, kábíyèsí lágbára lórí olóyè, kábíyèsí sì lágbára lórí gbogbo ọmọ ìlú Ìlọ́ra. wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Akíbíòlú ti ìlú Ìlọ́ra, ọba Ọ̀pánìdé kejì. wọ́n ní ká bá wọn dúpẹ́ gidi gan, wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé gbẹ́ngbẹ́ng ibi tí ìlú ń lọ ni kábíyèsí ń lọ. bóun ni kábíyèsí ò ṣe ní lọ ọbẹ̀? kábíyèsí náà gbọ́ lóyìn wọ́n máa ń tọ́sẹ̀lẹ̀ lẹ́kìtì, odidi ọba méjì kéwkéw Fúlàní sì pamọ́, àwọn Fúlàní sì ń da màálù lọ lẹ́kìtì. ẹ̀yin Èkìtì bá a ṣe gọ̀ ń bàdàn lẹ́yìn náà gọ̀ lẹ́kìtì, bẹ́ẹ̀ gbogbo Yorùbá ṣe gọ̀. ibì kan tó ti gbọ́n Ìgangan nìkan lórí wọn pé sáláwà yòókù wọ́n ti kó wa lọ́pọlọ lọ. ìlú kan tí Ìgangan bá lè sọ, lọ́wọ́ àwọn náà bá lè sọ sí ìdí ní ìsìn ní ọjọ́ kejì, bá a ṣe gọ̀ ní Ọ̀yọ́ state la ṣe gọ̀ lẹ́kìtì, á gọ̀ àwọn ẹranko yìí. àwọn alálẹ̀ ń bínú síta èrò pé ní wọ́n yọ sí wa, bálálẹ̀ ò ṣe ní bínú àwọn tó pa ọba àfi tí ìran wọn bá kú olúgbó wa. ẹ wá wí tẹ́
kúkúndùkú ọ̀wà máa lérí àrí kúkúndùkú lọ́nà ojú lọ́nà ẹbẹ̀rún àrí kúkúndùkú àrí lọ́nà ẹbẹ̀rún. kúkúndùkú ó ti yé yín, gbogbo yín lẹ ti mọ kúkúndùkú o. máa lérí irọ́ òṣì kankí. ẹ wo yìí gangan, ẹ wò bínú sí lálàáfíà. Òṣùpá là báwọn àgbẹ̀ lóko, wọ́n lè gbé kété lọ́mọdé lórí kọ́ lo oko ṣé wọ́n lè dánrú ẹ̀wù tẹ́lẹ̀. Nígbà gómìnà tiẹ̀ náwó sóko Fáṣọlá táwọn Fúlàní sì tó lọ kẹran jẹbẹ̀. Àgbọ̀ ti yunifásitì Iléṣà náà àwọn Fúlàní kẹran lọ. Ẹ̀yin kílẹ̀ orí ti yín ò pé ẹ̀yin ò ní àyà, àwa Fúlàní ni àwa nílùú. Gádìn wa lélẹ̀, wọ́n ní gádìn ilẹ̀ Yorùbá àwa làbá wọn mójútó gádìn wọn. Àṣé bàbá ọlọ́gbà ní kí ṣe gómìnà wa Ṣèyí Mákindé, bàbá ọlọ́gbà, bàbá gádìnà ilé gómìnà àwọn gómìnà wa Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn, bàbá ọlọ́gbà. Kí ló kọ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀ṣun Démọ́lá Adélékè, bàbá ọlọ́gbà. Àwọn ẹgbẹ́ bá wọn mójútó ṣé kò rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lóòótọ́. Ìlú ṣòfin ẹ mọ́ dẹran jẹ, Fúlàní làwọn ò dẹran jẹ. Ìlú ṣòfin ẹ mọ́ dẹran jẹ, Fúlàní we go dẹran jẹ, we go continue to dẹran jẹ. Ẹ wá láwọn gómìnà wo ṣe gádìnà àbí Fúlàní ní gádìn Usman Dáfódì bàbá àwọn níbí. Àwọn wo wá lóye àwọn bàbá ọlọ́gbà tí bá wọn mójútó gbà, àwọn náà làwọn gómìnà wa, àwọn gómìnàs. Ṣùgbọ́n gbogbo adúpẹ́ lọ́wọ́ kábíyèsí ìlú Ìlọra, ọba lágbára lórí ìlú rẹ̀. Torí tí wọ́n fi ọba jẹlé lórí náà ni pé kó dáàbò bo àṣà kí àlàáfíà ó sì wà nílùú. Èyí táwọn ọmọ ìlú bá dẹ̀ ń fẹ́ ní kábíyèsí gbọ́dọ̀ fẹ́. Dáàbò bo ìlú rẹ̀ àtàṣà rẹ̀ kálàáfíà ó sì jọba. Tí ó sì bà àlàáfíà ìlú jẹ́ ní ọ̀rọ̀ àwọn Mr. Fulani. Mr. Fulani wọ́n bà àlàáfíà ìlú jẹ́, àmọ́ káwọn Mr. Fulani má bà wá bà àlàáfíà ìlú jẹ́. Ẹ̀yin Mr. Fulani ẹ kú olù. Gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe ní ìlú Ìlọra, àwọn Fúlàní wọ́n ti wá pọ̀ gan-an débi pé tí a bá ṣọ́ra in the next 20 to 30 years population wọn yóò pọ̀ ju tọmọ ìlú lọ. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú Ìlọra, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn à ń wá Ìbàdàn, à ń lé Èkó, à ń wà láàbúrọ̀dù lọ́pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ púpọ̀ àwọn ìgbèríko tí wọ́n ti ń dáko. Nígbà àwọn Fúlàní bá ń pọ̀ tí wọ́n ń bímọ tí wọ́n ń tírẹ́tì wọn, àwọn èèyàn ọmọ sákò ń bẹ̀. Ẹlòmíì ò ní dúró nínú ìlú mọ́, yóò sá wá Ìbàdàn, yóò sá wẹ̀ Fúlàní ọmọ Aládì Obas náà lẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Àwọn Fúlàní sọ wípé gádìn baba ńlá baba àwọn Usman Dáfódì pé ó ní gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo gómìnà, gbogbo lọ́balọ́ba, gbogbo ọba aláyé ilẹ̀ Yorùbá olùṣọ́gbà ni wọ́n jẹ́. Ìyẹn túmọ̀ sí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan olùṣọ́gbà ni wọ́n jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ àsọ̀sùnpìyè. Kí ni mo wí? Àní ẹ má jẹ́ ká sun àsùnpìyè lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìlú Ìlọra, tí gbogbo ọmọ ìlú Ìlọra tí wọ́n ti fohùn ṣọ̀kan báyìí pé ẹ gbọ́ o, ilẹ̀ wa kì í ṣe ilẹ̀ Fúlàní mọ́. Bí n tí arákùnrin kan tiẹ̀ sọ, láwọn kan sọ pé ọrọ̀ ajé ìlú àwọn pé àwọn Fúlàní ni wọ́n ń jẹ́ kọ́rọ̀ ajé ó lọ déédéé. Ṣé ilẹ̀ Yorùbá ò ti ní ọrọ̀ ajé kí Fúlàní ó tó tiẹ̀ wá sílùú yìí ni? Àbí ìlú tí ò sí Fúlàní nílẹ̀ Yorùbá wọn ò ní ọrọ̀ ajé? Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ṣùgbọ́n kókó ètò tòní gan ni ìgbésẹ̀ tí Ìlọra tí wọ́n gbé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní.